ọmọ tọmọ mi bá lè rẹ̀ sí ọmọ aláyé tó wà máa fi. àwọn òbí wa ní wọn lànà bẹ̀rẹ̀ wà wá sí. wọ́n wá sọ ọdún òun lókun. gbogbo bá ṣe ní yáyá àwọn kọ́lọ́sì fún àwọn ìlẹ̀kùn. ọmọ mi wá tún lókùn lálẹ́ sẹ́ bí wù. olókòrò máa ń lé ìfúnná túnde. ọmọ gbàgbọ́ ọlọ́dún òye ìgbógun. ẹ̀jẹ̀ tó ní ní ọ̀sẹ̀ ó rò wá. ẹ̀jẹ̀ ní pátá àwọn ọ̀sẹ̀ tó bẹ̀rẹ̀ lọ́sẹ̀. ẹ̀jẹ̀ ìgbà sí àádọ́ ìlú gbogbo. gbogbo àwọn ayé olówó ìwàwọ̀ náà ń gbóná. gbogbo àwọn ọmọ màmá òṣùpá. ọjọ́ la àpamọ́ sá ọmọ òyìnbó ní ìwé nílẹ̀ nínú ọ̀fun wa ìrìn àjò ní ilé ìfẹ́ sáré yìí ń gbé. nínú ọmọ orí ìjọba ra àná o. ìrìn onírìnà àkọ́kọ́ òní.